àti jíye kí mo kú ọjọ́ mọ́ ọmọ tó àjíye. Pẹ̀lẹ́ ojú wíwìn ìyẹn ni ti yẹ́lò sí sí ilẹ̀kẹ̀ sọ́wọ́ ọ̀wọ̀ òní ti Carolina tí ń sọjọ́ ìbí lónìí ìbàdí àrán adéadélẹ̀ mọ́ kù síbì kan gègèlèdè tí ń wọlé ìgbídègbín igba ohun tí ń wọlé àwọn dáhùn ni. Ọláwándé ló kó mi sọ́kàn ló yá lu Ondo ó tán lù sí mi ń bàdí ó ní bó ń káǹtí òun gangan ni adélakùn Carolina tí ń sọjọ́ ìbí lónìí o. Ọlọ́jọ́ ìbí ńkọ́ ó ń bẹ lé ní àgbòròde bó bá ń bẹ tẹ bomi wọn bó ń bẹ níyàwó ẹwọ ẹ jìnnìbà òní gẹ́gẹ́ ní sọjọ́ ìbí ìwọ Carolina yẹ́lò sí sí kó o pẹ́ láyé o kó o dàgbà bí ara òwúrọ̀. Sakọ tó ní sí òní ní sọjọ́ ìbí rí arẹwà yìí ọmọ dára tán ọmọ sẹ́sì plọ́bì ṣe rọgbọdọ kalẹ̀ ọrùn tún wé. Èmi ò mọ̀ pé wọ́lẹ́wà kan bẹ́ ńlẹ̀ yìí mọ́ àfọjọ́ mo pàdé wọ ọjọ́ adániwáyé dá ọ ó dá ọ pẹ̀lú àrà. Yé tẹ́jú mọ́ mi bó ti ń wò mí ni mò ń fọ́ adániwáyé dá ọ tó kókù síbì kan bí ìbá ṣe ti lágbájá ni ìbá bá yín délé bí ìbá ṣe ti tàbẹ̀dùn ni ìbá sì yín dọ̀dẹ̀ ẹwà àràmọ̀dà yìí ló múlẹ̀ rẹ̀ wù mí mọ̀mọ́ inú rẹ̀ tó ní ló múlẹ̀ yín yá mi lára lọ mọ̀mọ́ pọ̀ síwájú yáyọ́ sísí kù sẹ́yìn ó wá fi gbogbo adára bí egbin ilé ọlọ́jọ́ ìbí abọ́rùn wíwé bí ẹ̀là ìlẹ̀kẹ̀ o ti wá sọdún èyí náà ó kó o sẹ̀mí nínú owó nínú ọmọ nínú àìkú tí í ṣe báàlì ọ̀rọ̀ gangan ni òjò bá wọn rọ̀ kó pa ní èkórí ọmọ aráyé ò ní paná fàájì wọ igi ẹ̀bọ́ ọ̀nà nígbà kú yeye kú ò ní kú ní rèwerèwe ìyá Fayọ̀kẹ́mi ò ní fojú sunkún ọmọ lọ́nà ànábì yìí sálá Jésù olùgbàlà Ondo ẹ̀kí mògùn síra ńlẹ̀ jẹ́ ń bọ́ délé baba tó bí ọlọ́mọ. Ẹ̀kí mo kú ọjọ́ mọ́ ọmọ tó àjíye. Ẹ̀kí mògùn ni ọ́ ará ìlágbẹ̀dẹ ọmọ àwọn ni tún nílò àgbẹ̀dẹ ẹ̀mí ṣuṣu lọ́nà tìrì ọmọ rọwọ́rọwọ́ nígbà alágbẹ̀dẹ ò bá rójú délé arọ́ tọ́lọ́kọ́ táládàá wọ́n mọ ọ̀rọ̀ lọ́nà oko ni wà ní baba yín ti mú mi nírin jẹ ẹ̀yin lọ́ọ́ máa dọ́kọ̀ níbi owó gbé somo sọ̀rọ̀ gbẹ̀bì àlè Ondo tí ò bá ṣe rí abẹ́ ojú ní yá ó yé mi ó yé ọ lé baba tó bí ọlọ́mọ. Ìrẹ̀ ni wọ́n ti ń bọ̀ lọ bá ń pọkọ́ wá èmi náà ní bọ́ mùsùn bọ̀ lọ́nà oko àjò méjì bó bá pẹ́ láyé ìwọ́n mọ̀ bá wọn pẹ́ láyé ewé apẹ́ lóní o pẹ́ ewé eyeye lóní oyè ní tirẹ̀ lọ́nà olúwa kó o dàgbà bí ara òwúrọ̀. Ayò ohun tó máa lọ Ọlámídé Joseph súnmọ́ bí náà Yéwándé lónìí gẹ́gẹ́ ní sọ́jọ́ ìbí ìwọ ní kí ọ ó ní kó o gbó bí olúgbógbó ti gbó ó ní kó o pẹ́ bí olúpẹ́pẹ́ ti pẹ́ ó ní kó o dàgbà bí àwọn àgbàkan tó gbó títí tí wọ́n fọmọ owó sóńdì ọrùn ọmọ owó wá jẹjẹjẹ ó dọ́kíní Ọlámídé ọlá rẹ tó ti dé lọ́nà Olódùmarè kò ní tán ó ti sọdún èyí ná kó o tún sẹ̀mí nínú owó nínú ọmọ ni nínú àìkú tí ṣe bá lé ọ̀rọ̀ ní sàmì èdùà jẹ́ǹfẹ̀ mò ń tèmi tó mọ́ lọ jàre mọ́ ní ìyọ àkáǹtì mọ́ káyọ̀ gáràjì ó jàre.